ẹ jẹ́ àgbà àṣà wa lárugẹ ohun ànílágbé lárugẹ. ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kújọ́ mẹ́ta o. ẹ̀ẹ́dẹ̀ ọdún bí màmá Ọ̀yáwọlá Agbáṣàgà yín náà ni mo tún ti dé bí mo ti dé o. mo tún ti gbé tuntun dé, èyí tí mo mú wá lénìí nínú àwọn àṣà Yorùbá ó ní àṣà ìlà kíkọ. ìlà kíkọ ní ilẹ̀ Yorùbá. Kí ló ń jẹ́ ìlà? ìlà jẹ́ àmì tí a ṣe sí ojú èèyàn tó wà fún ìdánimọ̀. ọ̀bẹ ni wọ́n fi máa ń ṣe. ọ̀bẹ tí mò ń wí kì í ṣe ọ̀bẹ rẹ̀ láò, kì í sì ṣe ọ̀bẹ ìgépa ńlá o. ọ̀bẹ kékeré báyìí ni wọ́n fi máa ń ṣe. ọ̀bẹ tán fi ń kọlà wọ́n yìí fi ṣe míì. ìlà nìkan náà fi máa ń kọ. kí nìdí tí wọ́n fi ń kọlà? ìdí pàtàkì táwọn Yorùbá fi ń kọlà fún ọmọ ni fún ìdánimọ̀. ẹ rí i pé ìgbà kan wà tán wá ń kó àwọn dúdú lẹ́rú. ìgbà tí ò tí ì dìgbà yẹn àwọn dúdú gangan fúnra wọn a máa jagun abẹ́lé tí wọn ó sì kẹrù tí wọn ó kẹrù ń bẹ. irú ẹni tán bá kó bá yẹn láti agbègbè kan lọ ságbègbè míì tí ò bá sílà lójú ẹ̀ tó bá tiẹ̀ wá jàjàgbara kò ní mọ ibi tí ó yà sí, kò ní mọ ibi tó ń ti ṣe. ìdí nù tán fi máa ń ṣe àmì sójú ọmọ. bọ́mọ bá lọ ńgbàkigbà tó bá bọ̀ àlé, bí wọ́n bá ti rí wọ́n ti mọ̀ pé ọmọ inú ilé ni, ọmọ bíbá yìí ni. ìwúlò tó wà nínú ìlà kíkọ nìyẹn. ìdí tí wọ́n sì fi ń kọ nìyẹn. kì í ṣe ń tó rọrùn o. àwọn Yorùbá ní títa ríro làá kọlà. títa ríro làá kọlà kò rí bí iyán o, kò sì rí bí ẹ̀kọ o. ìdí àkọ́kọ́ tí ò fi rí bí iyán tí ò rí bí ẹ̀kọ ni pé ọmọ kékeré jòjòló ni wọ́n máa ń kọlà fún. lẹ́yìn tán bá ti fọmọ lórúkọ tán kò sígbà tán à lè kọ́ ńlá. ó lè jọmọ oṣù kan, ó lè jọṣù méjì, ó lè jọṣù mẹ́ta. àwọn míì á fi ilẹ̀ kó fi pọ́dún kan. àtobìn àtọkùnrin nísì máa kọlà. ìlà kíkọ tí mò ń sọ yìí ó pín sọ́nà méjì o. ọ̀nà kan ni tójú tí mò ń sọ lọ yẹn. oríṣiríṣi ló sì wà ní àwọn ìlà tí wọ́n ń kọ sójú àwọn ọmọ Yorùbá. ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ níbi mẹ́fà mẹ́fà ọmọ ọba. mẹ́fà mẹ́fà ọmọ ọba tá à ń sọ yìí, wọ́n á mú ọ̀bẹ, wọ́n á bù ú méní, méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà. lẹ́ẹ̀kẹ́kìnní, lẹ́ẹ̀kẹ́kejì. ìyẹn là ń pè ní mẹ́fà mẹ́fà ọmọ ọba. mẹ́fà mẹ́fà míì tún wà. irú ètò wà lẹ́ẹ̀kẹ́ tèmi. mẹ́fà mẹ́fà olówù là ń pè yẹn. mẹ́fà mẹ́fà olówù yẹn tí wọ́n bá fẹ́ kọ́, wọ́n á kọ mẹ́ta sókè, wọ́n á kọ mẹ́ta sísàlẹ̀. àwọn òwú àwúnú pè. ìlà kan tí wọ́n wà tán ń pè ní gọ̀m̀bọ́. àwọn náà ń pè ní aláwàdórí ẹ̀kú náwó abẹ. látòrí báyìí ni wọ́n ti kọ́ wa tí ó dé ẹ̀kẹ́. oríṣi gọ̀m̀bọ́ míì tún wá wà. nígbà tí wọ́n bá kọ́ láti orí báyìí tó bá dé ẹ̀kẹ́ tán, wọ́n á tún fi tá à ń pè ní bàámú, wọ́n á fi sí imú ni wọ́n ti ń fa bàámú yẹn wá sí ẹ̀kẹ́. ìyẹn làwọn Yorùbá ń pè ní gọ̀m̀bọ́, bàámú. ìlà míì tún wà o.
àwọn kan pélé ni wọ́n máa ń kọ. Kí là ń pè ní pélé? Ìlà mẹ́ta mẹ́ta òró bá méní méjì mẹ́ta lóòró là ń pè ní pélé. Mẹ́ta mẹ́ta míì tún wà o, ìyẹn ìbúlẹ̀ náà máa ń kọ yẹn, méní méjì mẹ́ta. Wọ́n máa ń pè ní mẹ́ta àgbèrí. Ìpínlẹ̀ Ọ̀ṣun nílùú tá à ń pè láàgbèrí wà o. Àwọn tán wà ní agbègbè ibẹ̀ ìlà mẹ́ta mẹ́ta báà ni a máa kọ. Oríṣi ìlà míì tún wà o, wọ́n ń pè ìlà kan ní kẹ́kẹ́. Bí wọn ò bá kọ kẹ́kẹ́, wọ́n á fárí ọmọ kan tó lè kọ́ ni, torí àti orí àtàárín orí báyìí, ìlàjì orí báyìí ni wọ́n á ti ṣá wálẹ̀, ìlàjì orí kejì náà wọ́n á ṣá wálẹ̀, torí ẹ̀kẹ́ méjèèjì ni wọ́n máa kọlà sí. ìyẹn ni à ń pè ní kẹ́kẹ́. Ìlà míì tó wà méje méje. Àwọn oríṣi ìlà míì tó tún wà ní ọ̀kan tá à ń pè ní Oǹdó. Bí orúkọ rẹ̀ ti sọ yìí, àwọn Oǹdó ni wọ́n máa ń kọ. Ẹyọ kọ̀ọ̀kan ni, ṣùgbọ́n yóò tóbi gbàgìgbàgì. Ọyọ kan níbí, ẹyọ kan níbí, yóò dúró lóòró, yóò sì tóbi. Ibikíbi tẹ́ ẹ bá ti rí, ẹ ti mọ̀ pé Oǹdó leléyìí ti wá. Àwọn ìlà míì tó tún wà ní tá ń pè ní mẹ́jọ mẹ́jọ. Bórúkọ rẹ̀ ṣe sọ, ẹyọ mẹ́jọ ni, ṣùgbọ́n bá ṣe máa ń kọ ni pé wọ́n á kọ ení èjì ẹ̀ta ẹ̀rin sẹ́gbẹ̀ẹ́ etí. Wọ́n á tún kọ ení èjì ẹ̀ta ẹ̀rin sí ẹ̀gbẹ́ ẹnu lẹ́ẹ̀kẹ́kínní àti lẹ́ẹ̀kẹ́kejì. Ìyẹn ní jẹ́ mẹ́jọ mẹ́jọ. Mo wá fẹ́ sọ pé ní ìlú sílùú, àdúgbò sádùúgbò, àwọn bọ́n ṣe ń kọlà yìí máa ń yàtọ̀ síra wọn o. Láwọn ibì kan wọ́n máa ń fẹ̀, láwọn ibì kan ó máa kéré. Fún àpẹẹrẹ, irú pélé yẹn, pélé Ẹ̀gbá ó máa ń kéré gan. Mẹ́ta náà ni o, gbogbo pélé mẹ́ta ni, ṣùgbọ́n ti Ẹ̀gbá kéékèèké mẹ́ta ń bí, kéékèèké mẹ́ta ń bí. Àwọn pélé kan sì wà tó jẹ́ pé wọ́n ó gùn. Mẹ́ta mẹ́ta náà ni pélé la sì ń pe irú àwọn tó bá jẹ́ báyẹn. Ṣùgbọ́n láyé ìsìn, ìlà kíkọ ó ti dínkù o, bí ò bá tiẹ̀ tí ì parẹ́. Àjẹpọ̀ ti dínkù gan-an, kò sì lè yayan lẹ́nu. Ìdí kìíní ni pé kò kúkú sí òwò ẹrú mọ́. Kò sí pé Ìjẹ̀ṣà ń lọ bá Ìbàdàn jà wọ́n kó wọn lẹ́rú. Kò sí pé Ìjẹ̀bú ó lọ kó Ẹ̀gbá lẹ́rú. Tó débi tí a mọ̀ wá àmì tá a fi mọ bí a bá kó wa ní ọmọ lẹ́rú lọ. Ìdí kejì ni pé títa ríro là á kọ́lá o. Ibi tí ayé lajú dé yìí, kéèyàn wá mú ọmọ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, oṣù kan, oṣù mẹ́ta kó gbé sórí ọpọ́n. Ọpọ́n ni wọ́n máa ń pe ibi tí wọ́n gbé wọn sí kọlà yẹn. Kó wá da ọ̀bẹ bò ó, ẹ̀jẹ̀ á máa ṣe wọ̀rù ni. Bí mo ṣe sọ, ọmọ mi máa ń kú sórí ọpọ́n. Lóòótọ́ náà máa ń sọ pé ọmọ ìkú lọ́wọ́ oníkọlà o, ṣùgbọ́n nígbà míì ọmọ máa ń kú. Gbogbo àwọn ìdí wọ̀nyí ló fi ń jẹ́ pé wọn fi bẹ́ẹ̀ kọlà mọ́. Ẹ bá rí àwọn ọmọ kọ̀ọ̀kan tí wọ́n kọlà fún nísìn, á jẹ́ pé ìyá ẹ̀ láti jó ní békebèke, tí ó jẹ́ wípé ìrìn ẹsẹ̀ rẹ̀ kò mọ́. Ẹni tó lọ gbé ọmọ ọkọ fún àlè, tí wọ́n bá ríru obìnrin tó bá ń ṣe báyẹn, tó bá bímọ, wọn á kọ ńlá, wọn á fi ṣàmì sí pé àwọn làwọn lọ́mọ wọn, at least bíbá ẹ ló bí sí. Àwọn tí wọ́n ń kọlà yẹn, olóòlà la máa ń pè wọ́n.
ọkùnrin a máa kọ́, obìnrin a máa kọ́. Ní èrò ọkàn tèmi, ọ̀dájú ni wọ́n dájú, torí bí wọ́n ṣe ń mú abẹ tí wọ́n ń gbé lọ́mọ yẹn, ọmọ wọn mọ̀ ké, kò nítumọ̀ kankan sí àwọn tó ń kọlà, kò nítumọ̀ kankan sí wọn. Iṣẹ́ tiwọn tí wọ́n ń ṣe gbowó, iṣẹ́ tiwọn tí wọ́n ń ṣe jẹun nù, kò nítumọ̀ sí wọn. Ẹni tí ó bá jẹ́ olóólà, lérò tèmi ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó dájú, tó yẹ pé bọ́mọ bá kékeré kò lè túrún kan lára ẹ̀.